Ọmọ ibo ṣé wọ́n mọ bàbá ni? Èmi kò mọ owó jẹ́ bọ́lá bàbá ni èmi ó bá bàbá mọ̀ pé kò sẹ́rẹ̀ tẹ̀lé bàbá pé kò gbà owó ìpàdé. Mo ti fún ọmọ yọ̀ǹda. Bàbá ti rẹ̀ lọ mẹ́fún mi ní wọlé. Bàbá ti rẹ̀ lọ. Ọlọ́fàdà gbàjẹ́ ní jẹ́ẹ̀tì àti rẹ̀ lọ́rọ̀ bàjẹ́. Ọmọ ibo wọn ní dúró ìdájọ́ ìjẹjọ. Mo wà ní ààrẹ bí mo ti wà. Mo yọ̀ǹda owó. Bàbá ti rẹ̀ lọ́rọ̀ ó yẹ gbà ẹ́ gbèsè àti rẹ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ ni. Bàbá ọbẹ̀ ti rẹ̀ lọ́rọ̀ bàgbà ẹ́ gbèsè. Ó máa fẹ́ jẹ́ ìjókòó. Ti rẹ̀ lọ́rọ̀ bàbá bẹ̀sẹ̀ bàbá ego bàbá ní torí ọlọ́rọ̀. This man. Owó yóò jábọ́ ní èpo tí a èpo tí gbogbo ní ti jábọ́. Owó mi. Yóò tí wọ́n sì fẹ́ bọ́ orí ọ̀kadà lẹ́kọ̀ọ́ lé owó tí a ó jábọ́ lọ́wọ́. Owó jábọ́ lọ́wọ́. Torí ọlọ́run owó tí gbogbo. Owó jábọ́ lọ́wọ́ ẹ̀. Àní owó bàbá lè léyìn mímọ̀ kó débi ó sọ̀rọ̀ bá. Bàbá wọ̀ lẹ́yìn owó yòówó tí a gógógógó nìyẹn. Ẹ gbà mí kí ọkẹ́ mọ fún ẹ. Bàbá ti rẹ̀ lẹ́yìn nínú òtún fún ẹ̀rí. Wọ́n yọ̀ǹda. Bàbá yóò ego tí a jẹ. Sọ̀rọ̀ owó jábọ́ lọ́wọ́ ẹ̀. Bàbá ego tí a jẹ ego ẹni. Èmi mọ̀ ego èmi ó dá àṣà. Owó mi kọ́. Bàbá èmi ó dá àṣà. Ọlọ́kadà. Bàbá ti rí ọlọ́rọ̀ bẹ̀ ló ti bẹ̀ wọlé ego ẹni. Ọmọ ibo ṣé wọ́n mọ bàbá ni? Èmi kò mọ owó jẹ́ bọ́lá bàbá ni èmi ó bá bàbá mọ̀ pé kò sẹ́rẹ̀ tẹ̀lé bàbá pé kò gbà owó ìpàdé. Mo ti fún ọmọ yọ̀ǹda. Bàbá ti rẹ̀ lọ mẹ́fún mi ní wọlé. Bàbá ti rẹ̀ lọ. Ọlọ́fàdà gbàjẹ́ ní jẹ́ẹ̀tì àti rẹ̀ lọ́rọ̀ bàjẹ́. Ọmọ ibo wọn ní dúró ìdájọ́ ìjẹjọ. Mo wà ní ààrẹ bí mo ti wà. Mo yọ̀ǹda owó. Bàbá ti rẹ̀ lọ́rọ̀ ó yẹ gbà ẹ́ gbèsè àti rẹ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ ni. Bàbá ọbẹ̀ ti rẹ̀ lọ́rọ̀ bàgbà ẹ́ Ó máa fẹ́ gbèsè. jẹ́ ìjókòó. Torí ọlọ́rọ̀ bàbá bẹ̀sẹ̀ bàbá ego bàbá ní torí ọlọ́rọ̀ bàbá torí ọlọ́rọ̀ ego tí a ní. Bàbá ego ẹ̀rì bàbá ego tí a ní mo bẹ̀ torí. Ọkọ̀ ọjọ́ lọ́rùn pé mo wà ní àwẹ̀ ni. Ká ń pé mo yà ká ń kọ́. Ojú torí ọlọ́rọ̀ bẹ̀ torí ọlọ́rọ̀ bàbá. Bàbá ẹja lọ. Aṣẹ́wó bàbá aṣáwó sìgì láṣáwó olórí mi láṣẹ́wó bàbá. Ọlọ́pẹ́ mo wà ní àwẹ̀. Ká ń pé mo yà ká ń kọ́. Kò sọ fẹ́ fún dédé rà ìgbẹ́jọ́ lótú ìgbẹ́jọ́ lósì lójú bàyẹ̀ mi jẹ́ ayé ọmọ bàjẹ́ ni ṣèbí Yorùbá sọ pé alágbá kí wà lójà kórè ọ̀kẹ́rẹ́ kówó eléyìí ò tẹ̀wọ́ lójà àgbẹ̀ àyàgbé ìkànnì lórí burúkú ènìyàn gbogbo ìtì mi lóde fẹ́ bàjẹ́. It is very shameful for you to accept Ẹ that. fídíò mi rẹ wò tán. Ẹ like, ẹ comment, kẹ́ ẹ share. Ẹ follow mi lórí TikTok, lórí Facebook. Ẹ subscribe sórí YouTube channel mi. Ojú ìtiná alẹ́, ojú òní tìyìn. Ẹ ní róńgbé sọnù bí èso bí ọmọ. Olúwa jágilé gbòyìn rèé. Ire o. God have mercy upon us.